Èdùmàrè ẹ ṣé, Ọlọ́run àrà ẹ ṣé o. Àwa mọ̀rídìí Ọlọ́run àwọn ọmọ ogun. Ògo yẹ rẹ. Èdùmàrè ẹ ṣé, Ọlọ́run àrà ẹ ṣé o. Àwa mọ̀rídìí ẹlẹ́bùrú ìkẹ́. Mo ṣe dánsákì rẹ. Ọba onílé ọlá o, ọlọ́dẹ ẹ̀dẹ́rọ̀ o, oore tó ṣe nílé ayé mi pọ̀ kéré mi kọ́. Ọba lánàá, ọba lẹ́ni, ọba tó dá mi sí. Eli Alahu, Eliwa kùkù jagunjagun lóde ọ̀run. Olódù ọmọ àrè paríparí ọlá o, kábíyèsí o, adájọ́ àgbà o. Ìwọ lọba oníbùwọ̀ rẹ̀. Òní lọ́jọ́ ìbí mi Oyèyíọlá, ayé wa bá mi yọ̀ o, kẹ́ bá mi jó. September 26 lábí mi ń sáyé, ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n nínú oṣù kẹsàn-án lóbí mi wakọ̀ mi wá sáyé. Àtọ́bàjáyé mo dúpẹ́ o, olùgbèjà abiyamọ lóde ọ̀run. Ọ̀pọ̀ ló ti sọ́kú, ọ̀pọ̀ ti àwèrè, ọ̀pọ̀ ti dèrò ẹ̀wọ̀n, ọ̀pọ̀ ló ti parẹ́ máyé. Èmi Yèyé Akájẹ́rọra, aláṣẹ Yaka Foundation, Ọlọ́run àràjẹ́ ń pẹ́ láyé, kájẹ́ má ṣe rí mi sá o. Ọlọ́run gbẹ̀bẹ̀ mi o, gbanigbani, lániláni, fúnni, ẹni tó sayé ẹni dọ̀tún. Olódùmarè kúkú ló ń larú wọn. Àjò ni mo wà kórí jẹ́ ń kéré oko délé. Ọlọ́run olùgbèjà, dákun jọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Ìrẹsàádú ni mi ò, èmi Oyèyíọlá, Yèyé Akájẹ́rọra, aláṣẹ Yaka Foundation. Bẹ́ẹ̀ ò bá mọ̀ ẹ́ tẹ̀lé mi káre ele. Èmi jó bí oró, ajílẹ̀ fi pọ́ndógún. Àwa lọ máa jẹ kàkà tó mú kọ́yángán. Ogun oníjà títí kókó alẹ́rú l'Ógbómọ̀ṣọ́ o. Àwa lọ máa fògo jà bí èṣù ọ̀dàrà. Èmi ọmọ ọba aláyélúwà, ọba olóyèdè èjìmọ̀, Oyèyẹmí, Àrẹ̀sàádú ti ìlú Àrẹ̀sà tó wàjà lọ́jọ́ sí. Èmi l'Àrẹ̀sà jèjì ọmọ wọn lù ẹsẹ̀ ń jó. Dúdú lẹ́gbọ́n o, pupa láàbùrò o. Àrẹ̀sà jèjì ojú tí ń lalọ̀. Àwa la mẹ́wúrẹ́ jiyàn nígbà ewúrẹ́ kú. Àwa la mágùn tán jẹ́ ìkà nígbà àgùntàn rọ̀ ọ̀run. Nígbà tẹ́sìn kú o, àwa la rọ̀ mọ́ rù ẹṣin. Ìrù ẹṣin sá ń lòrò rẹ̀ sá. Ọ̀pẹ mẹ́sàn-án ló ń bẹ ní ilé ìrẹsà o. Afẹ́fẹ́ wo méjì ó kéje. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wo méjì ó kù márùn o. Márùn tó kù ẹ̀yìn ènìyàn ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Márùn tó kù ní ilé ìrẹsà ní ṣọ́ọ̀bà lóore. Ọ̀kan fọ́ba lọ́wọ́ ìgbàlẹ̀. Ọ̀kan fọ́ba lépo tí fi ń jẹ́ṣu. Ọ̀kan ń sọ ẹ̀yìn tó ń dùn sọ́ba lẹ́nu bí oyin. Ọ̀kan lẹ́ẹ̀kan gùdùgbẹ́. Ọ̀kan tó kù lélẹ̀kù rọ. Tán fi ń rọ́ ọmọ ìrẹsà lẹ́kún. Ìrẹsà jèjì ojú tí ń lalọ̀ o. Èmi kì í ṣọmọ àlè, ọmọ ọkọ ni mí. Ismaila Babalọlá ló lóhùn adùn yìí o. Èmi kan gbàdúrà pé máa pẹ́ láyé. Èéfín nìkan lóróde àrèmábọ̀. Ẹ̀yin máa kórè wálé láṣẹ Èdùmàrè o. Ẹ ò ní parẹ́ ṣàjò bí èéfín. Màmá Kájẹ́rọra ní Dublin, ẹ ò ní parẹ́ máyé. Olóríire ló ní máa kí akíkanjú. Àbíyè ènìyàn ló ní máa kí ọlọ́yà ìyá o. Afúnni máa wo bẹ̀ ló ní máa kí olóríire. Queen Tèmítọ́pẹ́ ọ̀dẹ̀wọ̀, ọmọ olómù apẹ̀rán, òsìn ìgbà lọ́nà òmu. Bẹ́wúrẹ́ wọn bá sọnù lómù, kán máa mú lọ ẹ̀ ò Tèmítọ́pẹ́. Ìwọ kì í ṣẹgbẹ́ gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Aláṣẹ Amorphic Foundation ló ní máa kí aláṣẹ Yaka Foundation kú ọdún. Wọ́n lólóore nìyẹn o, wọ́n lẹ́ máa ń sẹ́kún ẹni dẹ̀rin o. Wọ́n lẹ́yìn lè jìkà tí ò jẹ́ kẹwò bọ́ o lọ́rùn ọ̀pọ̀ ènìyàn. Wọ́n lẹ́ tún máa ń darí ẹni sọ́nà ire. Wọ́n láfẹ́nifẹ́re nìyẹn màmá mi Àríkẹ́. Màmá mi Olóyèdè rí sí ìkàtù. Wọ́n lẹ́ máa ń rẹ̀ ènìyàn lẹ́kún. Wọ́n láṣẹ ni lóore máa ń wo bẹ̀ ni màmá mi Kájẹ́rọra. Wọ́n níbi tẹ́ ẹ ti ń rówó ná. Àgbà náà ò ní wọbẹ̀ o. Wọ́n lọ́mọ aráàyè ò ní fọmọ pa yín lẹ́kún. Àdúrà tọrẹ yín ní ìhùngbà mi ò lè sọ tán. Ṣùgbọ́n mo mọ̀ pé o, lọ́lá Olódùmarè, ẹ ò ní fọjọ́ kan sunkún. Ẹ ti sọ́ọ̀dún èyí nínú owó. Ẹ ti sọ́ọ̀dún èyí nínú ọlá. Ìwòye ọdún tó ń bọ̀ o. Ẹ ò ní dẹrù àrùká o.